kú àsìkò yìí o. Ẹ̀yin náà ni mò ń kí. Ẹ̀yin amọ̀fẹ́ ṣe tí fẹ́ jẹ. Ẹ̀yin ajínasẹ̀ tí jẹun ajígbọ̀nrin. Tó jẹ́ wípé bọ́wọ́ bá ti kan iṣẹ́, ẹ̀yin ó fàdí ẹ̀yìn bí kúrú tó fẹ́ kàn ni. Àmọ́ bí owó tàbí èrè kan bá dé, ẹ̀yin lẹ́dùn ó wájú, tẹ́ fi àyà gẹ̀gẹ̀, tẹ́ mọ̀ kéré níbi tẹ́ ẹ ti ṣe. Bí wọ́n bá sì ń kàkà, ẹ̀yin náà lẹ́ ìṣe kà. Ẹ dákun kí wá ní iṣẹ́ tẹ̀ ń ṣe fáwọn tí ń ṣe wàhálà tẹ̀ jẹ́ wọn ó rí wàhálà wọn jẹun. Kí lápò orúkọ iṣẹ́ tẹ̀ ń ṣe pẹ̀lú wọn. Ìwà ìkà ni. Ẹ jẹ́ kẹ́ni ó ṣiṣẹ́ ó jèrè iṣẹ́ rẹ̀. Kẹ́ni tí ò ṣe náà kó mọ ipò tóun á wà. Àmọ́ bẹ́ẹ̀ kan bá wá jókòó láì ṣe nǹkan kan, tẹ̀ ń jẹjẹ ni tí ń ṣe wàhálà tí ń làágùn lọ. Ìkà lẹ̀yin náà o. Bí ìkà bá sì pọ̀ nílùú, ìlú è tẹ̀síwájú. Ó túmọ̀ sí pé ẹ̀yin gan ń bẹ lára àwọn tí ò jù orílẹ̀-èdè yìí tẹ̀síwájú.